mo lẹ́mọ́ jíire lòpó lé o àgùntàn jíire lágbàlá mo ní bó bá wẹmọ́ kó jíire bó bá dẹ̀ wàgùntàn kó má jíire bí Olúwafúnmiláyọ̀ tèmi bá ti jíire àbùṣe. Ebi bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú ọjọ́ òbí arẹwà obìnrin ló gbé mi jáde bí ọmọ tuntun ẹyọ bí ọ̀kín ṣe ṣọ̀wọ́n nínú igbó fún mi arẹwà bíi tiẹ̀ ṣọ̀wọ́n eyín mẹ́nugún apọ́nbépo rẹ́ Olúwafúnmiláyọ̀ ń wẹ̀ lódò gbogbo ọkùnrin ní yọwọ́ ọṣẹ wọ́n ní tèmi ni ó ṣe tèmi ni ó gbà ìwọ lọkùnrin ń kò lọ́nà tó níbélé yìí ò jáyé ẹni àṣìjálè ẹni àfojoojúmọ́ dára bí egbin your beauty is priceless ojèrè gbà bẹ́ẹ̀. mo ní ká tó wá máa béèrè àníyàn wa lọ ẹjẹ́ àkọ́kọ́ fìbà fẹ́lẹ́dùmarè ọba tó lè pa tẹ́nìkan ò lè jí mo lọ́ba tí ń fọbájẹ tí pọ̀rípọ̀gbà babẹnikẹ́ni ò lè yẹ lọ́wọ́ wò adákẹ́dájọ́ ẹ̀mí inú ènìyàn bàbá mi tó ń wọ mímọ́ ó ń lo mímọ́ ó ń gbébi mímọ́ ó tún fi mímọ́ bora bí aṣọ ọba tó ní kí bẹbẹ fún mi ó máa bẹ Fúnmiláyọ̀ gbápá ó ṣeé gbé ó gbẹ́sẹ̀ ó ṣeé gbé mo ló tún lanu ó ṣeé sọ̀rọ̀ lọ́jọ́ máa fẹ́nà òun yìn ọ́ lógo mo ní ẹ wá má fojoojó mi ọ̀hún ẹ̀dí akéwì lólóhùn tó dùn. Olúwafúnmiláyọ̀ mi mo ní ojú àtẹkọ̀ létí kárẹ̀lé bàbá tó bí ọlọ́mọ àní kárẹ̀lú kogi ṣebí kogi nílé èèyàn tí ó rebẹ̀ kó má ṣàfira mo lẹ́ẹ̀kúkú fẹ́ rọ kàbí iyán bí yán ṣe kó lòbó kán bá mi gbé fọ́mọ kogi jẹ ìwọ lọmọ ẹja aláṣàmú kò ní bẹ̀rù ọmọ akẹta máyà àmọ́ bẹ́ẹ̀ gbáriwo àsáwọgbó onígi obì agùnmátẹ́ ọmọ àjẹnídò amúkòkò mọ́dẹ ọmọ awúsù lẹ́ràn améwúrà pẹ̀ràn ọmọ owó kì í tán kó má kodù sẹ́yìn ọgbà ọmọ amúgbábuwó ẹlẹ́yinjú ẹgẹ́ niyín ẹ̀yin lọ́mọ amọ́kọ fọ́kọ lódìdí. Ìjẹ̀bú nílé màámi rẹ àwọn lọ́mọ bíbí rẹ ojú ẹ̀ ń fowó rà ọmọlúàbí ọmọ olúwa ọmọ ọba ń ta ọmọ arójòjòyè ọmọ olówó tí ń joyè méjì pọ̀ kó láwọn lọ́mọ ọlọ́pẹ́ kan gẹ́gẹ́ tirigẹ́ àwọn lọ́mọ ọlọ́pẹ́ kan gẹ́gẹ́ tirigẹ́ kò ga jù bẹ́ẹ̀ ni òkúrú ń ṣe ló ń fọwọ́ ọmọ gbálẹ̀ gẹ́rẹ́rẹ́ àwọn lọ́mọ aládìyẹ òkòkò màgà adìyẹ bà lókùn ara orókùn mo lára ọ̀rádìyẹ Ìjẹ̀bú ọmọ afarópò jòmọ́lẹ̀. Olúwafúnmiláyọ̀ mo wá ní òtẹ́wọ̀ àdúrà kò ní fàìsàn lògbà ayé òní dàrùn tí ò gbógun sí ọ lágbádá ikú ò ní pa ọ́ ní rèwerèwe ayé ò ní pàwọ́ rẹ́dà ò ní dáràn ayé ò ní dáràn bọ́ lọ́rùn ò ní rógun àkóbá ire lójú owó ń rí ojú rẹ̀ á máa ríre lọ́jọ́ ayé rẹ̀ wàá dàgbà wàá dògbó igba ọdún wọ́n ṣẹkọ̀sìn lágbára Elédùmarè ọba ò ní táwọ́ ná mo lò ní tàràkà jẹun èmi ọkọ ẹ̀dí akéwì náà wá ní wípé ó ṣe sọdún èyí wàá ṣe mí Olúwafúnmiláyọ̀ mi àṣe ìṣe tún ṣe ni.